Dẹ́rìn ọlọ́gbẹ́ ńlá ohun àtọ̀rárí gbà wọ́n jọ dun ipò Ọọ̀ni ṣùgbọ́n gbà tó jọ kó bọ́ sọ́wọ́ rárí gbà kó bọ́ sọ́wọ́ Dẹ́rìn òun á wò pé bí mo ṣe déèyàn nílùú kí n bá yàn dún ọba ẹni tó bá ti jọba ẹni tí ò jọba yàn níbẹ̀ ẹni tó jọba gbé nùlù ó máa lọ bòmíì ni Dẹ́rìn kúrò nígbà tí Ọ̀rárí gbà ó kúrò nífẹ̀ẹ́ wọ́n Dẹ́rìn torí pò náà jẹ́ ẹni tó ní agbára ó wá lọ sí ibi tí wọ́n ń pè ní Òkè Igbó ní Ondo State ó dókè Igbó òun náà ti kó àwọn èèyàn jọ ó ti kó àwọn èèyàn jọ ká tó fọ̀ àwọn yẹn ti fi jẹ ọba in tó kúkú torí ẹ̀ kúrò ńlé kò rí jẹ ó sì ti dájọ́ ó ti rí jẹ ìgbà tó wá jọba ní Òkè Igbó kò pẹ́ ló wá gbọ́ pé ayé ọba Ọ̀rárí gbà ti tẹ́rí gbaṣọ òun náà wá padà wá nígbà táwọn èèyàn wá bá pé a fẹ́ kó máa bọ̀ ní fún wa mo ti di ọba ní Òkè Igbó kò rọrùn kí n fi àwọn èèyàn mi sílẹ̀ ṣùgbọ́n wọ́n wá bẹ̀ẹ́ pé àfún ẹ láǹfààní àṣẹ pé kó máa jẹ́ ọba náà ní Òkè Igbó kó sì máa bọ̀ ń fẹ́ láti wá jẹ́ Ọọ̀ni ní oúnjẹ méjèèjì papọ̀ ṣùgbọ́n tó pọ̀ ti jẹ́ Ọọ̀ni ní Ọọ̀ni lẹ́fẹ̀ẹ́ gbogbo àṣẹ tó bá pa ń fẹ́ náà ló múlẹ̀ ní Òkè Igbó